Ọ̀rọ̀ Ọlọ́run fún ojoojúmọ́ pẹ̀lú Olúṣẹ́gun Ládébùà. Episteli ti Pọ́ọ̀lù Àpọ́stélì ti àwọn ará Kólósè orí kejì. Ẹ má jẹ́ kọ́níkọ́ní fún àdàbọ̀wọ́ ìrẹ̀lẹ̀ àti àdàbọ̀wọ́ ẹ̀sìn. Ọmọ áńgẹ́lì lọ èrè run ẹgbẹ́ ànáwọ́ run ẹ. Ọ́nìrè ròdò lórí ìdédé rúnrún tiri. Ó ń túpa èrò rẹ̀ ní ti ara. Ṣé lálàá kókó fẹ̀fẹ̀ asán. Ó kọ́ náà ti rọ̀ tìkẹ́tìkẹ́. Mọ́ Jésù rèm ṣòro ẹni. Láti ọ̀dọ̀ ni ram túpa oríkèé àti iṣan pèsè lódédé ara. Ládẹ́m sódédé runlù. Rédẹ́m dàgbà nípa òbíṣẹ́ Ọlọ́run Olódùmarè. Kẹ́mẹ̀ bá ti kú pẹ̀lú Kristi Jésù Olódùmarè. Kó nínú ìpìlẹ̀ṣẹ̀ ayé. Dídẹ̀ṣẹ̀ kẹ́hìn tẹ́rì bá rí òfin. Bẹ́ẹ̀ ń ká ọ̀fọ̀ ẹ̀mẹ̀fà nínú ayé. Má fọwọ́ kàn mí, má tọ̀tọ̀ ń wò. Má fọwọ́ bá igba, má fọwọ́ kàn bàbá sásùn. Dédérún rè jẹ́ ọ̀fọ̀ nípa lílò rùn má fún parun. Gẹ́gẹ́ bí òfin àti ẹ̀kọ́ ènìyàn. Dédérún rè nẹ́ àfarawé ọgbọ́n nítòótọ́ àti àdàbọ̀wọ́ òsàn àti ìrẹ̀lẹ̀ àti ìpọ́n ara ẹni lójú. Ṣùgbọ́n èèyàn èrè ọ̀kan tó nínú ń fẹ́kúfẹ̀ẹ́ ara. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Go on song and gbádùn ẹjọ́.